ìbà gbẹ́jọ́ ọwọ́ ìbà pẹ̀tẹ́sẹ̀ ìbà tẹ́lẹ̀lẹ̀ tí òun ìborígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé ìbà gbogbo lọ́balọ́ba ìbà gbogbo lóyè lóyè gbogbo ọmọ abọ́lárin nílò òkè lọ́rùn fún pátápátá ìbà gbogbo yín pátá mo ṣe bà lọ́wọ́ ọ̀rẹ́ mi Nathanieli bìrọ̀mùsà ní ẹ̀dẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Plateau lódì wá mojúbà ọ̀rẹ́ mi mojúbà ẹ̀gbọ́n mi Sẹ̀fíù Àrẹ̀mú la máa ń pè é ìlú Ìbà ló ti wá nípínlẹ̀ Ọ̀ṣun mo sì jùbà lọ́wọ́ ẹ̀gbọ́n mi Jọba ní orúkọ rẹ̀ ó wá láti ìmọ̀dákẹ́kẹ́ àkọ́ráyè ìbà lọ́wọ́ ẹ̀gbọ́n mi Táyéwò láti ìlú Ìlà Ọ̀ràngún ọmọ Ògbóyè kábíyèsí ooo bẹ́ẹ̀ ni lọ́ọ́ máa rújú olóògùn ọmọ mi lọ́mi sá oògùn ọmọ ògbẹ́ ẹ̀gúngbẹ́lá ìlànà olóko oògùn mi gbẹndugbẹndu ọmọ kámúlájẹ kámú oògùn ọmọ aláyè oògùn ní ọ̀rẹ́ yìí ńlá ọmọ alókè ládà ọmọ alóko ọmọ àṣọgbẹ ọ̀gẹ̀dẹ̀ bí ẹni tí ò lè bèè gan iṣu bẹ nílé iṣu bẹ lóko bẹ́ẹ̀ ni lálátẹ ẹ̀kejì òrìṣà ọmọ wọn gún àṣà ìdẹ ọmọ ẹni arìn oko lọ́nà ọjà ọmọ tewétewé làwọn tẹ̀ ẹ̀kọ́ ọmọ ìyòwò láyàkà ọmọ ewúrẹ́ àrùnkú tí ń jẹ lẹ́tẹ̀ẹ́ gbàgede ọmọ àgùntàn àrùnkú tí ń jẹ lẹ́tẹ̀ẹ́ yàrá ọmọ àdìyẹ òkùnkù àrùnkú tí ń jẹ lẹ́tẹ̀ẹ́ gbẹ̀máadé ọmọ ajímọ̀bìnrin ọ̀fẹ́ ọmọ òjò àmọ̀tà òjò ẹrú kìí rọ̀ lásán ó dìjọ́ wọn bá ń dájú nílé láàjò nílé ọ̀nàgún ọmọ asọ̀rọ̀ omi lọ́lọ́ yíṣu ọmọ ìlú ẹrú ọ̀gbọ́dọ̀ gbé ọmọ ní gbébẹ ẹrú àtiwọ̀fà tó gbébẹ láàárọ̀ ọmọ ọkọ tó dọjọ́ alẹ́ orí ajagun láàlọ́ òun ó gbẹbọ àmọ̀tà lòun gbọ́ ọ̀tọ̀tọ̀ nìyàn orí ọ̀nàgún alọ́ òun àwọ̀gẹ́ ẹrú ọmọ awó ni wọ́wọ́ tẹ̀ bọ́ ọmọ àgbàlagbà ọmọ òdua kábíyèsí ooo onírìsà ooo ọba adéyẹyẹ sáà ni mò ń gé sí mẹbọ òun lọ jájá fi ìjọ ọ̀tẹ̀ jálẹ̀ ọmọ olúre bí ọ̀gá ń wọ́pọ̀ ọ̀tẹ̀ ọmọ ayíkíkí ogun ẹ̀dírì ogun ọjọ́ ọ̀kíní ogun ọjọ́ kejì ogun dodo bí dẹ̀ ọmọ arígbògun ìlú sàlejò ọmọ bí ẹ ti dànù mo bá bí ẹ ti rìn dànù mo bá dé gbòòrò yàrá ìgbòlè ọmọ láàárọ̀ kámọdé bí ẹ ti fèrè ìwí lẹsẹ̀ ẹran ni ó jà àgbàgbà ọmọ ẹlòmíràn ọ̀tọ̀tọ̀ ènìyàn ni ó jà tọmọ bí ẹ jí ó kọ́lé òtútù ó kọ́ tọ̀ ọ̀rìnrìn sáàfin èmi ọ̀tẹ̀tẹ̀ mọ̀ pàdé ogun ló gbé ọmọ gbẹdẹgbẹdẹ òyìnbó irú olóògùn làṣàyẹ lẹ́yìn adé ogun ọ̀rin ọmọ atayọrọ bí igbá ọmọdé ọlá ti wá ọmọdé òtí ìjòkè ẹ̀sìnrìn tó lọ́rùn ọ̀sẹ̀ ń táwọn ọmọ rìn jílẹ̀ omi tìtì kábíyèsí o bọ́dún wá ti fẹ́ kò fẹ́ lórúkọ mi jẹ́ adéṣọlá mo rí bàbá mi gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹni sunkún ọmọ ẹni sunkún aya ẹni sunkún ọkọ lágbára Elédùmarè ọba aláwùrábí gbogbo wa làwọn tún jọ fayọ̀ pàdé lágbára Elédùmarè. mo rí bá kíbà mi.